àwọn Yorùbá wọn fi gbogbo ara gbà wípé ẹnìkan ń bẹ láwùjọ tí kò ní ọ̀tá. Kì bá jẹ́ wèrè tó ń bugi jẹ, tó bá tẹ̀ tó wá jẹ́ ẹni tó wá rí jáde láàrin ìlú, kì bá jẹ́ ọba tàbí ìjòyè, tàbí tó bá lọ jẹ́ olóṣèlú kan tó láàmìlaka. Wọ́n gbà wípé irú ẹni bẹ́ẹ̀ yóò ní àwọn alátakò tó jẹ́ wípé wọ́n máa fẹ́ máa gbẹ́ lẹ́sẹ̀ tàbí wọ́n máa fẹ́ máa jìn lẹ́sẹ̀, wọ́n fẹ́ máa gbẹ́ ìdí ẹ̀ wò pé ṣebí yóò ṣàṣìṣe yìí, ṣebí yóò ṣe bí eléyìí, ṣebí yóò ṣe bí eléyìí, àwọn náà dà. Àwọn onílù afòwe pàṣámọ̀ ọ̀rọ̀, wọ́n ti ní àwọn òwe èdè àyàn tí wọ́n ti tọ́jú sílẹ̀ fún irú ìpéjọpọ̀ bí eléyìí, fún irú lásìkò bí eléyìí. Ṣé mo sọ fún yín pé igun méjì ni èdè àyàn máa ń ní? Bí kan bá ti ń yin ẹni tí a ń lùlù fún, yóò sì máa jẹ́ bí èébú tàbí ìbáwí fún àwọn tí wọ́n jẹ́ alátakò fún irú ẹni bẹ́ẹ̀. Nínú abala tó ti kọjá lọ, mo sọ fún yín, mo ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ajá àti ẹkùn, àfiwé tí àwọn onílù máa ń ṣe lórí wọn nítorí wọ́n fi wíwò, wọ́n fi ara, wọ́n fi ìrìn ẹsẹ̀ àti gbogbo ìṣesí wọn, wọ́n fi jọra wọn. Ẹni tí ò bá mọ ẹkùn, bóyá lára àwa tí àjẹ́ ń bọ̀ lájẹ́ ọ̀jẹ̀ wẹ́wẹ́, tó o bá dá ẹkùn mọ̀, tó o bá dá ti ní ológbò tàbí tó o ti rí ológbò rí, a tún máa ń pè ní ológìnní, tó bá ti rí rí, o ti mọ ẹkùn náà nù torí pé bákan náà wọ́n jọ rí. Nǹkan tó yàtọ̀ ni pé ẹkùn ju ológbò lọ. Tẹ wá wo ajá àti ológbò, ẹni tó bá ti sìn wọ́n papọ̀ rí, ẹ rí i pé ọ̀tá gidi ló wà láàrin àwọn méjèèjì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ló ṣe wà láàrin ajá àti ẹkùn nínú igbó. Ìdí nìyí tí àwọn onílù wọ́n ṣe máa ń fi ẹkùn wé ẹni tí à ń lu ìlù yìí fún, tá à ń fi òwe yìí tá a fi ń ṣe àpọ́nlé rẹ̀. Wọ́n á sì máa fi àwọn alátakò rẹ̀, wọ́n á máa fi wọ́n wé ajá. Ẹ jẹ́ ká lọ síbi èdè àyàn eléyìí tí a fẹ́ pẹ̀kẹ́lù lọ́jọ́ òní. Ṣé mo sọ fún yín pé a máa ń fi èdè àyàn, a máa fi ń ṣe àpọ́nlé àwọn tí à ń lò fún kán lè máa náwó fún wa. Kórè wọn lè máa wú, yóò wá dàbí èébú fún àwọn tó jẹ́ alátakò fún ẹni bẹ́ẹ̀. Òun rèé, ẹ jẹ́ ká lọ wò ó. Àrífín ajá pọ̀, àrífín ajá pọ̀, ẹkùn ṣèyàwó ajá lóhùn òwòrán, àrífín ajá pọ̀. Níwọ̀nba ìgbà tí àwọn onílù bá ti ń lu ìlù fún ẹni tí a fi ń ṣe àpọ́nlé rẹ̀, orí rẹ̀ ó máa wú wípé òun ni alágbára, tóun jẹ́ ọ̀gá fún àwọn tó jẹ́ alátakò fún òun. Ṣé ẹ rí i pé ọpọlọ àwọn onílù ó pé púpọ̀? Òwe ń bẹ lórí wọn, wọ́n sì ní làákàyè, ó wà philosophical. Ẹ má sọ pé mo sọ èbó, ṣùgbọ́n nígbà tó yẹ pé ìbò náà lẹ́kún fi lẹ́ni ká lọ tẹ́ sanwó rẹ̀ tẹ́ni ká lọ wò ó ní ká lọ kà á ní ilé ìwé gíga. Ẹ jẹ́ ká máa sọ ìbò náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwa gbọdọ̀ gbàgbé àṣà àti ìṣe wa, òun náà ló bí èdè àyàn tí à ń sọ̀rọ̀ rẹ̀ lónìí yìí. Ìpele 13 òun leléyìí, series 13. Ẹ jọ̀ọ́ gbogbo àwọn èdè àyàn yìí, ẹ jẹ́ ká máa share rẹ̀ nítorí àwọn ọmọ wa kí wọ́n bá lè gbọ́ èdè yìí, kí wọ́n bá lè gbọ́ ìlú dáadáa. Kò ní dáa kí a máa lùlù fún àwọn ọmọ wa kí wọ́n máa fìlú bú wọn, kí wọ́n sì máa jó, kí wọ́n máa náwó. Ẹ rí i pé ó ṣe ní láàánú gidigidi gan ni. Àyàngbá ìbàtà lèmi jẹ́, ọmọ tí Olódùmarè yọ́nú sí. Èmi lálùlù má lù ti ṣe ọmọ àkànbí àyàn, bàtà ńlá àbìdí hẹ̀rìmọ̀ fẹ̀fẹ̀fẹ̀ ìlú bàbá àwọn ìlú. Èmi láfìlú kọ́mọ lédè, àfìlú kọ́mọ láṣà, àfìlú kọ́mọ lọ́rọ̀, àfìlú kọ́mọ lọ́gbọ́n. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. I love you so much. Bye bye, I love you.